Aláròyé máa wí o. Kí ni ìjọba Tinubu ń ṣe sọ́rọ̀ Sunday Igboho? Nígbà tíjọba Tinubu mọ́kùnrin kan tí wọ́n ń pè ní Bello Bódéjọ, ìyẹn olórí àwọn Miyetti Allah, ẹgbẹ́ àwọn Fúlàní onímàálù tí kò fi bòpò ní wàhálà làwọn, níṣe lọ̀pọ̀ ọmọ Nàìjíríà rò pásíkò nìyí tíjọba náà ó gbógun tiwa ọ̀daràn, tí wọ́n ó gbógun tàwọn alákatakítí, tí wọ́n sì máwọn afẹ̀míṣòfò àtàwọn darandaran tí wọ́n ti sọra wọn dìdàkudà ní Nàìjíríà, tí wọ́n ń pààyàn kiri, tí wọ́n ń já oko olóko, tí wọ́n sì ń fi tipátipá báwọn ìyàwó oníyàwó sùn kiri. Kí lọkùnrin tí wọ́n mú yìí ṣe? Lọ́jọ́ kan ló déédéé kéde pé òun àtàwọn ẹgbẹ́ òun ti dáwọn ọmọ ogun Miyetti Allah sílẹ̀, àwọn fìjìláńtẹ́ tí wọ́n máa rìn kiri, tí wọ́n sì máa dáàbò bo màálù àwọn ibikíbi táwọn bá ti ń sin màálù. Lẹ́ẹ̀kan náà, lọ́jọ́ kan náà, bí àwọn ọmọ ogun ẹgbẹ̀rún lọkùnrin yìí ṣàjọ, tí wọ́n sì ṣèbúra fún wọn gbangba, tí wọ́n sì daṣọ bọ̀ wọ́n lọ́rùn. Ọ̀rọ̀ náà ya gbogbo ayé lẹ́nu, nítorí wọ́n mọ̀ pé bẹ̀rẹ̀ wàhálà gidi ní fórílẹ̀-èdè Nàìjíríà. Kíá níjọba ti gbọ́kùnrin náà mú, tí wọ́n sì fẹ̀sùn ìdàlúrú àti dìtẹ̀mọ́jọba kàn án, ìyẹn wọ́n fi gbé sátìmọ́lé. Ṣùgbọ́n lójijì la gbọ́ lọ́sẹ̀ tó kọjá lọ́hùn pé wọ́n ti tókùn lọ́rùn ọkùnrin náà, wọn ò sì fẹ̀sùn kankan kàn án mọ́ kó fẹ́ máa dìtẹ̀mọ́jọba. Mínísítà fétò ìdájọ́ ilé wa, Lateef Fagbemi fúnra ẹ̀ ló gbéwèé náà síwájú ilé-ẹjọ́ pé kí wọ́n má fẹ̀sùn líle bẹ́ẹ̀ kọkùnrin náà mọ́, pé ìjọba ò bá ṣẹjọ́ lórí ẹ̀ mọ́. Ohun téyí túmọ̀ sí ni pé wọ́n ò fi Bódéjọ sílẹ̀ kó máa lọ lálàáfíà. Ìjọba ò sọ ohun tí ó ṣẹlẹ̀ sáwọn ẹgbẹ́ fìjìláńtẹ́, ẹgbẹ́ ológun àdáni tó dá sílẹ̀ báyìí o, bí wọ́n ò ṣe fọwọ́ pọkùnrin náà lórí tí ó lọ nìyẹn. Nígbà tó bá yá táwọn ọmọ ogun tó dá sílẹ̀ yìí bá dẹrù jẹ̀jẹ̀ sílùú lọ́rùn, tí wọ́n da fẹ̀míṣòfò tuntun tàbí Boko Haram míì, ìjọba ó tún máa wá náwó dànù, wọn ò láwọn ń gbógun tàwọn afẹ̀míṣòfò. Bẹ́ẹ̀ ìgbà tó sì yẹ kí wọ́n wáwọ́ kinní náà bọlẹ̀ ní kékeré ni wọ́n ṣojo, tí wọ́n sá padà sẹ́yìn yìí o. Àmọ́ yẹn ò tí ì kàn wá lásìkò yìí. Èyí tó kàn wá ni pé kí níjọba Tinubu ń ṣe sọ́rọ̀ Sunday Igboho? Bí ìjọba Tinubu bá mọ́rọ̀ àwọn Miyetti Allah tó dẹ́gbẹ́ àwọn ológun sílẹ̀, tó sì kó ohun èlò ìjà lóríṣiríṣi fún wọn, táwọn náà sì mọ̀ pé yóò fi dàlúrú ni, tí wọ́n bá lè tú sílẹ̀ pé kó máa lọ, kí ni wọ́n lé Sunday Igboho dà sẹ́yìn òdì sí o? Igboho ò dẹ́gbẹ́ àwọn ológun sílẹ̀, àwọn ọmọ ilẹ̀ Yorùbá fúnra wọn ni wọ́n dìde tẹ̀lé lẹ́yìn nígbà tí wọ́n rí pólùgbèjáde fáwọn lásìkò tí wọ́n ń pa àwọn èèyàn wọn lókè Ògùn, tíjọba Buhari sì gbójú sẹ́gbẹ̀ẹ́ kan, táwọn olórí máṣàǹfààní èèyàn sáwọn ọmọ Yorùbá dìgbà àkólẹ̀ wọn. Pẹ̀lú ẹ̀ náà, Sunday Igboho ò pẹ́nikẹ́ni, bẹ́ẹ̀ ni kò kóbọn àtohun ìjà fẹ́nìkankan láti máa fi dá wàhálà sílẹ̀ láàrin ìlú. Ohun tó ṣe kò ju kó ń lè lò lórí àwọn Fúlàní tó burú yìí kúrò lágbègbè náà lọ. Ìjọba sì ti wádìí, wọ́n rí i pé ohun tó ṣe ò jù bẹ́ẹ̀ lọ. Síbẹ̀, àwọn DSS lọ sílé ẹ̀, àwọn gan ni wọ́n pààyàn bẹ́ẹ̀, àwọn gan ni wọ́n ba dúkìá ìjẹ́, tí wọ́n sì káwọn ọmọọṣẹ́ ẹ̀ tì sátìmọ́lé fọjọ́ pípẹ́. Lẹ́yìn tí wọ́n ṣèwádìí wọn títí tí wọn ò rí kinní kan, wọ́n sì fà wọ́n tí wọ́n mú sílẹ̀ náà ni. Kí wàá ní Sunday Igboho ń ṣe lẹ́yìn odi o? Ó dájú pé kò sóhun tó ń ṣe lẹ́yìn odi ju péjọba ò fààyè gbà láti wọlé wá jókòó kó máa bá ṣe ajé ẹ̀ lọ ni. Ní Nàìjíríà ni gbogbo ṣe ajé sí Sunday Igboho ń ṣe wà. Ní Nàìjíríà ló ti lè wúlò fún rẹ̀, àwọn ẹbí ẹ̀, àtilẹ̀ Yorùbá àti gbogbo Nàìjíríà lápapọ̀. Ní Nàìjíríà ló ti lè bájọba fúnra wọn tún Nàìjíríà ṣe, ìyẹn tí wọ́n bá pè sí i láti wá lọ́mọkùnrin náà sẹ́yìn odi. Aburú níjọba ń ṣe fóun àti ìdílé ẹ̀, bẹ́ẹ̀ sì láburú ni wọ́n ń ṣe fúnran Yorùbá pátápátá. Ó ṣeé ṣe kó jẹ́jọba fúnra wọn ò pé kó má wọ̀lú, kó jẹ́ Tinubu gan ò mọ̀ sọ̀rọ̀ yìí, kó jáwọn kan ló wà nú ìjọba rẹ̀ ń bẹ̀ tí wọ́n ń dẹ́rù bà Igboho pé tó bá wọlé àwọn ò gbé. Ó lè jáwọn ẹrú tàbáwọn ọmọ Fúlàní tó wà nú ìjọba rẹ̀ ni. Èyí ó wù ó jẹ́ tí Tinubu fúnra ò bá mọ̀, òun là ń sọ yìí o, kóun náà tètè mọ̀ pé Sunday Igboho wà lẹ́yìn odi. Wọn ò jẹ́ ó wọlé, wọ́n ń dẹ́rù bà á. Bẹ́ẹ̀ ni kò sí kinní kan tó ṣe fẹ́ nìkan. Kí Tinubu pàṣẹ kí wọ́n fọkùnrin náà sílẹ̀ o, kí wọ́n fi Igboho sílẹ̀ fún Yorùbá, kí wọ́n jẹ́ kó máa ṣayé ẹ̀ lọ. Bí Tinubu bá lè jẹ́ kí wọ́n tókùn lọ́rùn olórí Miyetti Allah tó dẹ́gbẹ́ apààyàn sílẹ̀,
kò yẹ kó jẹ́ kí Sunday Ìgbòho wà lẹ́yìn odi o, ó ṣojú mi kò rú nìyẹn o nínú ìwé ìròyìn Aláròyé tó jáde lọ́sẹ̀ yìí.